Dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olùfẹ́ wa, àìkú àìsà àti àìdíbàjẹ́, aláàbò àti olùpamọ́ wa. Àdúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà láti tún rí ọjọ́ àìkú mìíràn nínú oṣù kọkànlá. Ọlọ́run tí ò gbowó tí ò gbóbi lọ́wọ́ wa kó tó dá wa sí. Àmọ́ rírì yín a sọ wípé ẹ ṣé o. Ọlọ́run èyí tó kù ní pé ọdún yìí kó parí, àánú ojú rere yín ẹ jẹ́ kó dì wá lámùrè kí a lè parí ọdún yìí ní ayọ̀ àti ní àlàáfíà. Ọ̀rọ̀ tí a ó sì gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere. Torí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín àmín lórúkọ Jésù. Ní ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ àìkú, ọjọ́ kẹrìnlélógún oṣù kọkànlá. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ pé sọ àsọtẹ́lẹ̀ pẹ̀lú ọgbọ́n apá kìíní. Sọ àsọtẹ́lẹ̀ pẹ̀lú ọgbọ́n apá kìíní. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkejìlá ẹsẹ̀ ìkẹrin. Ìwé òwe orí ìkejìlá ẹsẹ̀ ìkẹrin. Ẹni tí ó pa ẹnu rẹ̀ mọ́, ó pa ẹ̀mí rẹ̀ mọ́ kúrò nínú ìparun. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé òwe bákan náà, orí ìkẹtàdínlógún, ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n títí di ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Ìwé òwe orí ìkẹtàdínlógún, ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n títí di ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Ẹni tí ó ní ìmọ̀ á ṣẹ́ ọ̀rọ̀ rẹ̀ kù. Ọlọ́kàn tútù sì ni àmùyẹ ènìyàn. Lóòótọ́, aṣiwèrè nígbà tí ó bá pa ẹnu rẹ̀ mọ́, a kà á sí ọlọ́gbọ́n. Ẹni tí ó bá pa ẹnu rẹ̀ mọ́, ó sì ní a pè ní àmùyẹ. Wàyí ẹ tẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní. Ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ jẹ́ ẹ̀bùn pàtàkì. Ó jẹ́ ẹ̀bùn ọlá ńlá fún Ọlọ́run láti yan ẹnìkan gẹ́gẹ́ bí ohun èlò tí ó lè bá sọ̀rọ̀ kí ó sì sọ ọkàn rẹ̀ nípa àwọn ohunkóhun tàbí ipò kan bí ó ti wù kí ó rí. Ọgbọ́n ńlá ni o gbọ́dọ̀ fi sí i kí o fi ṣe iṣẹ́ náà nígbà tí o bá ń lo ẹ̀bùn ìsọtẹ́lẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, kì í ṣe gbogbo ohun tí Ọlọ́run bá sọ fún ọ ló yẹ kí o sọ fáwọn ẹlòmíràn. Àwọn nǹkan wà tí Ọlọ́run sọ fún ọ tí ó jẹ́ fún etí rẹ nìkan ṣoṣo ni. Tí o bá ní ìtara púpọ̀ tí o bẹ̀rẹ̀ sí í sọ fún àwọn ènìyàn pé kó gbà ọ́ láàyè, kí Ọlọ́run gbà ọ́ láàyè láti pín irú ọ̀rọ̀ náà pẹ̀lú wọn, ó lè fa ìfarapa ju irúfẹ́ àǹfààní tí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní lọ. Ọlọ́run fẹ́ràn láti pín àṣírí pẹ̀lú àwọn tí wọ́n súnmọ́. Tí ó bá sọ àṣírí fún ọ, ó yẹ kí o béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó dára láti pín pẹ̀lú ẹlòmíràn. Ní kété tí ó bá sọ àṣírí kan fún ọ, tí o bá sọ fún ẹlòmíràn pé òun kò gbà ọ́ láàyè o, tí o sì lọ sọ, ó lè dáwọ́ sísọ̀rọ̀ fún ọ dúró o. Ó ṣe pàtàkì fún ọ láti mọ̀ wípé ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ kì í ṣe ẹ̀bùn tí a fi fún ọ láti fi gbé ara rẹ ga tàbí kí o wá fi hàn wípé ìwọ súnmọ́ Ọlọ́run. Àwọn àsọtẹ́lẹ̀ wọ́n gbọ́dọ̀ wà ní ìtọ́jú pẹ̀lú ìṣọ́ra nítorí díẹ̀ nínú àwọn ènìyàn lè má ní àǹfààní láti gbà á tàbí láti lóye àti láti túmọ̀ ohun tí Ọlọ́run sọ ní déédéé. Nígbà tí Ọlọ́run bá sọ ohun kan fún ọ nípa ẹnìkan pàtó, o kò gbọ́dọ̀ ṣe ohun yẹn ní gbangba. Àyàfi tí ó bá sọ pé kí o ṣe bẹ́ẹ̀. Bí ẹni tí ó bá sọ̀rọ̀ rẹ̀ nípa rẹ̀ fún ọ bá jẹ́ olókìkí, wá ọ̀nà láti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i ní ìkọ̀kọ̀ nípa ohun tí Ọlọ́run sọ fún ọ. Nígbà tí Ọlọ́run tí ó sọ fún Sámúẹ́lì pé Sọ́ọ̀lù ọba ti ṣẹ̀ òun o, Sámúẹ́lì kò kéde fún gbogbo ìjọba náà o. Ọlọ́run wa kì í ṣe olófòófó o. Tí ó bá fún ọ ní àlàyé nípa ẹnìkan, kì í ṣe fún ọ láti jíròrò rẹ̀ pẹ̀lú gbogbo àgbáyé. O gbọ́dọ̀ kíyèsí èyí pàápàá nígbà tí àsọtẹ́lẹ̀ náà kò bá dùn. Àní bí ó bá ṣe é ṣe fún irú ẹni bẹ́ẹ̀ láti gba àsọtẹ́lẹ̀ rẹ̀ dáadáa nígbà tí ọ̀rọ̀ rẹ̀ tí ó bá ti wọ̀n ní gbangba, ó lè mú kí ó gbèjà ara rẹ̀ àti nítorí bẹ́ẹ̀
ìwọ yóò sì pàdánù ètè àsọtẹ́lẹ̀ yẹn. Bákan náà, Ọlọ́run lè yí èrò rẹ̀ padà nípa irú ẹni bẹ́ẹ̀ bí ó bá bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tó tọ́ gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé Àìsáyà orí ìkejìdínlógójì ẹsẹ̀ ìkíní dé ìkarùn-ún. Tí ó bá jẹ́ pé dípò sísọ fún ẹlẹgbẹ́ rẹ ní ìkọ̀kọ̀, ó kéde àsọtẹ́lẹ̀ náà fún gbogbo àgbáyé, tí Ọlọ́run bá wá yí ọkàn rẹ̀ padà wàyí, a ó fi ọ́ sílẹ̀ láti dáàbò bo ohun tí ó ti sọ tẹ́lẹ̀. Kókó ọ̀rọ̀: kì í ṣe ohun gbogbo tí Ọlọ́run sọ fún ọ ni ó nílò ìta gbangba. Kì í ṣe gbogbo ohun tí Ọlọ́run sọ fún ọ ni ó nílò ìta gbangba. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé bàbá mi, Olúwa fún mi ní oore ọ̀fẹ́ o